lójú kíkú mọ́ pa wọ́n kárùn mọ́ ṣe ọ́ kó gba ẹ̀ṣẹ̀ rere kó mọ́ yọ̀kú láyé ogún ọdún mo nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ dádé owó rẹ̀ mọ̀ ńlẹ́ mo nífẹ̀ẹ́ òye lágbo ọmọ Adéníyì ni mò ń pè wọ́n ọmọ Adédìwúrà mo ní ó mọ jẹ́ mi ní pé tèmi ọdún ẹ̀ lóde lónìí òkùnkùn ní sọdún bànújẹ́ ìwọ ọmọ ni rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ ní ìṣọjọ́ bíi ti mọ̀mọ́ bí ọ sílé ayé. every 13th of June onídìíjọ́ bànújẹ́ mọ́ onídẹ́ni yẹ̀yẹ́ láwùjọ. happy birthday to you àṣeyí ṣàmọ́dún ọdún owó ló mọ̀ báwọn ṣe nílé ayé. borí àgbẹ̀ ní gbére pàdé àgbẹ̀ orí àlùkò àsìmọ́ gbére kàlùkò orí rẹ̀ ló gbé ọ ìṣẹ̀dá rẹ̀ ló sunwọ̀n tó gbé ọ pàdé Adéọlá Adéọlá ọmọ Bello ló rán mi wá òun ló ní kó mọ̀ yàn kú ó ní ògbó kó fọwọ́ pa òwò kó fèrègì jóbi ó ní ó mọ̀ ṣe ṣiṣẹ́ fọ́mẹ́lòmíì jẹ nílé ayé ọmọ Rachel mo ní ó mọ̀ gbọ́ dídùn ẹnu mi Solomonu ọmọ Adédìwúrà ni mò ń ké sí mo ní ògbélẹ̀dà rẹ̀ mú ire ló ní oríire àfire àfẹ́pàláyé mọ́ ń fẹ́ ná ọmọ aráyé ò ní rí ọ̀fẹ́ pa ìwọ ò ní tẹ́lẹ̀ níbi ilẹ̀ gbé lójú ó mọ̀ ní tọ́wọ́ bá mọ̀ bọnu orí Adéọlá ní kínkì ọ̀dẹ́nu lé o èmi mọ́lé àwọn bàbá rẹ̀ mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí ọ sáyé. mo nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ dádé owó rẹ̀ mọ̀ ńlẹ́ mo nífẹ̀ẹ́ òye lágbo kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo ẹni bá dúró tó kí wọ́n nífẹ̀ẹ́ ohun tó lù. ẹbọ burúkú ni wọ́n mólúwa rẹ̀ ṣe kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo ọmọọba ládéládé ládé ọmọọba tó ní ṣẹ́ṣẹ́ fún ìyan funfun ṣẹ́gi ilẹ̀kẹ̀ yéèpà òrìṣà màǹtẹ́kan gbọ̀nànà nímúlẹ̀ olúfẹ́ wùmí ogun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sùn nílọ ńlẹ́ ọmọ olódò kan ò tẹ́rẹ̀ẹ́rẹ́ ọmọ olódò kan ò tàràrà odò ẹ̀sìn mìíràn tí mọ́rẹ́mí ti rèé jẹ́jẹ́ níjọ́ ọjọ́ sí ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ àgbàrá fẹ́ẹ́dì ṣe kàn ó dorí yangi ó tún yàgbá mo forí yangi ṣàmì sílẹ̀ kí n mọ́ bá ṣìnà ìlóde èrò tó mi lórí yangi kó kí bàtà bọ́sẹ̀ tó rí òkúta bẹ́ẹ̀ náà ní ilé ọmọ ládéládé ládé ọmọọba tó ní ṣẹ́ṣẹ́ fún ọmọ olówó ṣẹ̀ǹbáyé títí náwó sílé kòyìnbó tó dé ẹ bá bú gbàǹlà owó mi kò mí Solomonu ọmọ Adéníyì ni mò ń pè wọ́n mo ní ó mọ gbọ́ ó ti ṣọdún eléyìí wọ́n á ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá tìrẹ gbogbo ewu ní pèrè èbù rẹ àrídùnnú rẹ ò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù ire gbogbo tó ti tó ọ lọ́wọ́ ò ní fi ọ̀lẹ nígbà kankan mo ní ó mọ̀ ṣe gbàgbé ìmùlẹ̀ rẹ ló rán mi wá Adéọlá ló ní ìwà kí ọ lónìí náà ó pàṣẹ ìṣàmọ́dún ọdún rẹ ọdún ayọ̀ ló mọ̀ ṣe òwe.